AKA Mazenze, AKA Ichie Billy Billy, AKA Ahanda. Keep watching Ifo TV. Madam Chagia Benito, Loga, Alon Loga. What about the mobile pay? Leave your job, your mommy. Jigoba Boja. I do pay for long. Like by a long, who is she 40 lady? I have to share 100 below to me, why not? And if any couple shawati, to repay my dad, daddy, or more gifting. Ọmọ téyàn ń rí téyàn sọ pé akílóye tọmọ yóò ṣe jọmọ mi òun ni Jigan Babọjà bó ṣe rí nìyẹn. Ọmọ ọlọ́jọ́bí bọ́ ságbo ìjó ti yá ó yá bá tèsè bọ́ ságbo. Yẹ́sùn wọn ní bọ́mọdé bá mọwọ́wẹ̀ abágbàjẹun Jigan mọwọ́wẹ̀ ló jẹ́ kí irú àwa ìta paṣẹ́ ti kàlà fẹ́ débí ilé mi. Olúwa pẹ̀lú gbogbo. Ẹ máa wo ilé fo. Orúkọ mi ni Taiwo Akinwande tí gbogbo lémọ̀ sí Yetunde Wunmi. Jigan Babọja ọmọ pàtàkì ni sí mi torí pé mo láìkí Jigan mo nífẹ̀ẹ́ sí ọmọ ló jẹ́ sí mi ìwẹ́ ó tẹ́ mi lọ́rùn gan torí pé kò ní gbéraga kò dẹ̀ ń hùwà gbéraga kò síbi tó ti máa ríyàn tó máa fojú pààyàn rẹ̀ kó wà láàrin àwùjọ ó máa jìde ó máa wá pàgbà lé mi ó jẹ́ kí n láìkí mo ẹ̀ṣẹ̀ gbọ́ bó fẹ́ ṣe bẹ́ẹ̀ dé ní mi ò tètè gbọ́ ṣùgbọ́n mo ní ó ti wù kó rí màá débẹ̀ ni mo ṣe débì báyìí lénìí. Mo ń ṣàdúrà fún Jigan kọ́ lọ́run lẹ́dùnmarè ọba tó dá sí òní pa ní kékeré ẹ̀mí gúngún àlàáfíà ọlọ́run bá mi fìfún. Ó ṣe fọ́ọ̀tì ó máa ṣe ìtọ́jú ìlọ́lágbára ọlọ́run nínú ọlá nínú ọlà nínú owó nínú ìdẹ́ra ló máa fi ṣe lágbára ọlọ́run. Ẹ̀yin olódùfẹ́ wa nílé àwà pẹ̀lú Jide Awobona. Òṣèré oníṣe tó mọ yáyì fọ́ gba yìí tí wọ́n sì mọṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ẹ̀ kalẹ̀ sà. Ẹ bá káwọn olólùfẹ́ yìí àti wípé aṣọ tẹ fi dára yìí ó yàtọ̀ báwo ló ṣe jẹ́ láti wà níbi ayé ọjọ́ ìbí Jigan Babọja. Ẹ ṣe àwọn púpọ̀ tí yẹn ní bàbá ọjà ń ṣe àmì bọ́lá tàbí so. So a gbọ́dọ̀ fi aya kàtúnyà lọ àbáṣe àjọyọ̀. Láàfin ní náà sí because 40 years is not a joke. 1, 2, 3, 4, 3, 4, 40. So ẹ kà máa dúpẹ́ kà máa rí fọ́nrin rẹ ní kẹ́sì understand. As they say, a life begins at 40. Nígbà tó yẹ pé àṣìṣe kí ni. Jigan Babọja ń lé mi. Èmi ti mọ Jigan Babọja ṣe ti lé ní 10 years ago. Ṣé mi ò yọ gidi ní sí mi, you understand? Ó máa ń pọn mi lẹ́gbọ̀ ẹ̀, nígbà tí ẹ máa ń pọn lé. Ó lọ́yàyà, oníwà tútù, aláwàdà. It's humble, and it's a very nice person, you understand? So tẹ̀báyìí tẹ̀yìn náà báyìí, èrò kún mi báyìí. Tí ò bá ń ṣe pé ẹni tí wà ẹ̀dá ni ẹni èrò ń bẹ̀. So ṣé mi ò yọ gidi ní bàbá ọjà àti sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ bá gbọ́ ọ̀kan kọ tí mo ṣe lóye gbogbo mo kọ tí máa ṣe mo gbọ́dọ̀ sílẹ̀ láti wá bá bàbá ọjà ṣe àjọyọ̀ láti wá bá ṣe 40 years birthday tó ń ṣe lẹ́nu. Nǹkan tí wọ́n lè ṣe kàtà àwọn ṣẹta àmọ́ ṣe náà ni because iṣẹ́ wa yìí jẹ́ iṣẹ́ tó wà very selfish, you understand? Kò ṣe é mú nǹkan mí mọ̀ èmi tí mo wá yìí mo ti rí jẹ́ ìdóríṣiríṣi pé mo kó gbá wọlé gbẹ̀yìn náà ní ṣe tí wọ́n lè sàn. Because ẹ̀yin náà mo bí lu ìṣe any business tó máa ń ṣe gbọ́dọ̀ dúró tì kò mójú sí iṣẹ́ tàbí ẹ̀ṣẹ̀ kẹrẹ. Àmọ́ àwọn location lénìí mo wà ní Ìbàdàn lọ́la Àkúrẹ́ lọ́túnla Àbújá níjọ́ mi ìṣòkò orílẹ̀ sáyè tó àdọ́gba máa gbà ní pé kí ọmọ mi kan ló ṣe o sisi kùtọ tó sì ó ti rọjò fún mi ọjọ pẹ bàtà yìí ó jẹ ẹnma àti ẹtùrọ̀nì fan kò bá agbádà yìí ẹyìn ọ̀dígbò yìí lọ tó sì sisi kùtọ òun ló ṣe thank you. Thank you very much for coming in the table. Asante ọmọ sírò ọmọ àfà ìjẹun ìjẹun number one. Alright, Wòlíì Àgbà, thank you very much for coming. My covenant brother, the prophet with the oil of gladness, thank you very much for coming. Family members, please come. We have just 10 minutes for pictures.
After pictures, we'll go straight to party. This is T to the O to the NIA Okoje saying hi and keep it locked on Ilefo TV.